Savannah and I mo bá yín lóye mo pè yín lórúkọ gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ́ fẹ́ dáwọ́lé báyìí ẹ máa nílò ẹnìkan tó máa ràn yín lọ́wọ́ báyìí. láti sìn yín olúwa mi ó máa jẹ́ ohun ìwúrí fún mi ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ mi sí yín ó pọ̀. dìde lórí ẹsẹ̀ rẹ Edna. ìdáríjì ẹ̀ṣẹ̀ sàn ju ẹ̀san lọ. ìfẹ́ wọn ẹni lágbára ju inú bíbí lọ. èmi náà kọ́ ẹ̀kọ́ lára yín. kí ọlọ́run yín wà pẹ̀lú yín kó má gbàgbé mi pẹ̀lú Egypt náà. ó dìgbà kan. báyìí ni gbogbo àwọn ọmọ ilẹ̀ Egypt tó nílé tí àlejò tó ń bẹ ní ìlú Egypt wọ́n ṣiṣẹ́ oko dáradára. gbogbo èrè oko tó ń jáde ní àsìkò yìí ni wọ́n mú ìdajì lọ sí ààfin fún ìpamọ́ fún ọjọ́ tó bá le gẹ́gẹ́ bí Joseph ṣe ti sọ àsọtẹ́lẹ̀ fún wọn. ṣùgbọ́n Ọlọ́run tó wà lẹ́yìn Joseph kì í tógbé bẹ́ẹ̀ ni kì í sùn. bó ṣe ń ṣiṣẹ́ takuntakun fún orílẹ̀ Egypt bẹ́ẹ̀ náà ni Ọlọ́run fi ojú àánú wò tó sì fi ọmọkùnrin ta lọ́rẹ. ọmọ mi. ọmọ mi ní ẹwà. gẹ́gẹ́ bí màmá rẹ̀ ṣe nẹ́wà. ṣé o sì ti jíròrò lórí orúkọ tí o fẹ́ fún ọmọ rẹ? orúkọ rẹ̀ a máa jẹ́ Manasseh, èyí tó túmọ̀ sí mélèé gbàgbé. mo rò pé o ti gbàgbé ìlú bàbá rẹ ní Joseph. inú Jacob máa dùn tí ó bá gbọ́ pé ọmọ òun ti di igbákejì ọba tó lágbára jù ní gbogbo àgbáyé. inú Benjamin náà sì dùn láti gbọ́. mi ò mọ nǹkan tí Benjamin gan ti dà báyìí. bóyá òun náà tẹ̀sí bímọ báyìí ṣùgbọ́n mo ò tí ì lè sọ. kì í ṣe báyìí. ó yí Ọlọ́run bó ṣe ń to nǹkan rẹ̀. ìdùnnú mi wà pẹ̀lú mi bí. òun ni Manasseh. Manasseh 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 ṣó ti ṣe tán. lẹ́yìn ọdún méje Ọlọ́run fi ọmọ méjì ta Joseph àti ìyàwó rẹ̀ lọ́rẹ. Manasseh ẹ fẹ́ràn ó yẹ kẹ́ ló máa kọ́ kẹ̀kẹ́ gùn. ó dẹ̀bẹ̀ ni pé gbogbo nǹkan tá à ń ṣe yẹn ó ti ń ṣiṣẹ́ bọ̀. ó ṣiṣẹ́ dáadáa torí àwọn èrè oko ó túbọ̀ ń pọ̀ sí ni. olúwa mi kọ́kọ́ ṣẹlẹ̀ ó yẹ kí wọ́n lọ wò ó. àwọn nǹkan abàmì bí èéfín bí nǹkan kan òun ló bolẹ̀ Íjíbítì. ó ti bẹ̀rẹ̀. bí Ọlọ́run ti ṣe fi hàn wá.
olúwa mi Joseph ẹ dákun ẹ ṣàánú fún wa ẹ jẹ́ kí a rí oúnjẹ rà nílẹ̀ Íjíbítì ẹ má jẹ́ kí ebi ó pa wá kú ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run tó dáa ti gbọ́ ìròyìn yín sí dáradára àti gbọ́ pé yín gan-an lẹ mú àbá wá tí ebi òfin nípa gbogbo ìlú àti gbogbo àgbáyé olúwa mi jọ̀wọ́ o gbà wá là ẹ má ròyìn wa tiwa. ọ̀gbẹ́ni yìí sọ pé ebi ń pa wọ́n ní ìlú àwọn pé kẹ́ fún àwọn ní oúnjẹ láti rà. máa lọ báyìí. ṣé kò sí olúwa mi. wọ́n wà níbí mo ti rí i pé wọ́n wà níbí báyìí. ta ni. àwọn ẹ̀gbọ́n mi. ṣé kí n pè wọ́n wá ni. báwo ló ṣe máa pè wọ́n wá. kí ni ká ṣe olúwa mi. mú wọn wá. ìwọ ẹ ká lọ gbogbo yín ẹ ká lọ. ẹ yí wọn po ẹ kó wọn ká lọ. ìwọ gbogbo yín ẹ nìṣó. ẹ gbójú sókè ká ẹ wo olúwa mi. olúwa mi ẹ dákẹ́ ṣàánú wa. àwa láti Kénáánì níbi tí àgbẹ̀lẹ̀ ti bà nǹkan jẹ́ àwa láti wá bá yín dàwó pọ̀ kí ìrànwá lè rí wọn jẹ. olúwa mi Sebastiania. ó béèrè pé kí ló dé tọ́lọ́run tó wà ní Kénáánì ò ṣe pèsè fún yín. àwa ò kí ń bọ òrìṣà tó wà nílẹ̀ Kénáánì olúwa mi. àwa ní ọlọ́run tiwa tá à ń sìn. àjèjì ni wá nílẹ̀ Kénáánì. olúwa mi sọ pé àlámí ni. àlámí. ó tí olúwa mi bàbá wa ló rán akáwárò oúnjẹ. olúwa mi sọ pé irọ́ ni. àlámí ni tí wọ́n rán láti wá wo àríṣà Íjíbítì. bẹ́ẹ̀ kọ́ olúwa mi àníṣe méjì ju pé ká dẹran lọ. ọmọ Jacob ni wá ti sọmọ inú bíbí Isaac. irú bàbá wo ló máa rán gbogbo àwọn ọmọ rẹ̀ jáde lọ sí ibi tó jìn báyìí tó máa kó òun nìkan sílé. nǹkan tí ẹ rí báyìí kì í ṣe gbogbo àwọn ọmọ wọn ó sì kú ẹnìkan ìyẹn ni Benjamin tó jábí gbẹ̀yìn wọn. ajẹ́pẹ́ ní tẹ́ ń sọ yìí ó ṣàbíyamọ púpọ̀. ṣó dá yín lójú pé iye tẹ́ sọ pé ẹ jẹ́